Ton je ka ma kira wa ku dede o gbo bi te tin lamp lati ma wo ikan ni yin Niger Sportainment YouTube channel eleyi to ni se pelu ogbon to nje amuludun ati re idaya Sport and Entertainment o na ni o Olawale Hamzat oruko temi bi top striker eleyi to gallant gan ni e ni mo wa pelu gbajugbaja ta ba so nipa orin ta so nipa orin papa julo orin Fuji imole ni irawo ni kakiri gbogbo agba nlaye ko na ni o ti je pe won mo kakiri mo wa pelu won ni eni ni akoko ta wa yi lati mo kini ipilese bawo ni won se bere ta ba nso nipa entertainment industry ile ti won wa papa julo orin kiko bakan na nje je mo yi pe eni ti mo tun so yi won tun ni awon kankan to ni se pelu ere idaya to je pe eyin eyan o tun fe mo papa julo nipa won leni mo se wa pelu won won ti wa legbe mi nbi lati je pe ki won jo ja wa tan atemi ateyin nti opolopo o mo nipa won egbo iyen lakoko ta wa ta na le nti mo nperi o na ni Alaji Taye Akande Adebisi Taye currency we ti ma gbo odu ni won won kin sai ma foloko awon gan ti wa ni kale lapa bi baba honorable opo ke Alaji e ki awon eyan ti won wo wa nle eku dede asiko yi emi ina wa ina iluku olodo lọkunrin lobinrin mo ki emi ọrẹbi naa atẹyin tẹ jẹ ololufẹ ori idaraya ati tẹ jẹ ololufẹ ori kikọ eku dede asiko yi. Ohun Alaji lẹ ti gbọ yẹn o ẹ ti gbọ ẹ ti ri bó ṣe ń lọ ẹ máa wo pé jẹsi ni bàbá ẹ má fọ ẹ jẹ ká jọ máa gbéra kàsídà ká máa tẹ̀lé kí níyẹn bó ṣe ń lọ ní mẹ́lọmẹ́lọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè yìí pé lákọ̀ọ́kọ́ ná ẹ jẹ́ ká béèrè orúkọ ní kíkún gangan ẹ jẹ́ béèrè orúkọ ní kíkún Taye Akande Adebisi Taye currency mùsùlùmí ni yín ẹ ní orúkọ múmìnì náà ẹ jẹ́ gbọ́ orúkọ yẹn ní kíkún gangan. Ẹ ṣe olótú orúkọ tèmi ni Alhaji Taiwo Akande Adebisi currency tí mo jẹ́ Abdulrasheed lórúkọ mùsùlùmí. Ọ̀kẹ́ pàtàkì lára nǹkan táwọn èèyàn ọ̀tọ́pọ̀lọpọ̀ mọ̀ nìyẹn o wípé rachel ni bàbá ń jẹ́ rashidi ó dá bẹ́ẹ̀ ẹ jẹ́ ká mọ̀ kékeré díẹ̀ nípa ìpìlẹ̀ ìyẹn ní àdúgbò bíi tẹ́ ẹ ti dàgbà wá ẹ jẹ́ ká mọ̀ àdúgbò yín. Ẹ ṣe olótú a bí mi ní Ìbàdàn ní àárín 70s. So, mo jẹ́ ọmọ bíbí fọ̀kọ̀ ní òkè àdó fọ̀kọ̀ agbẹni ibẹ̀ ni a ti bí mi. Mo sì lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní òkè àdó Abiola Adé primary school. Secondary school tí mo lọ IMD Sharp Corner ìyẹn wà ní ti so kó tó di pé àgbégbà Fuji. Ọ̀dà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ fẹ́ mọ̀ ń pa Alhaji. O náà nìyẹn báwo ni iṣẹ́ orin ṣe bẹ̀rẹ̀ ọdún ò lẹ́mọ ọdún mélòó lẹwà tí iṣẹ́ orin fi bẹ̀rẹ̀. Mo rò pé ẹ̀gbọ́n mi kan ló ń kọ orin so a máa ń ṣe kankan nígbà yẹn tabadọ skul mi mọ bóyá kó tó dáyé 6334 ti sìn tí àwọn ìwé wá ń kà nígbà yẹn tá bá jáde primary 6 inú àwọn òbí wa ó dùn á ṣe sendoff a dàbí pé bóyá báwọn afa wa ṣe ń package wò nímọ̀ sí ẹni tí wọ́n á gbó kólù kábọ́ end of year party jẹ so kò dù bíi tìgbà yẹn mọ́ nígbà yẹn tí a bá jáde primary school gbogbo ayé gbogbo family ló máa tẹ̀lé nílé pẹ̀lú ọmọ mi jáde primary school bí a ṣe máa ṣe ń gbà yẹn yẹn so ẹ tó bá jẹ pé orin ló mọ́kọ́ a ti máa practice ẹ ìjọ tí àwọn olùwà fẹ́ wá wù wá o pé àṣekágbá ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ẹlòmíà sọ pé òun fẹ́ ṣe adájọ́ ẹlòmíà ló ń fẹ́ ṣe lọ́ọ̀yà ẹlòmíà ló ń fẹ́ ṣe kínní nǹkan táwa máa ń ṣe ń gbà yẹn ni pé nǹkan tí èmi náwó sókè fún mi pé orin lèmi máa kó fáwọn èèyàn so láti ìjọ yẹn náà ni mo ti bẹ̀rẹ̀ sí ni máa kọ orin. Ẹgbẹ́ ti sọ yí pé ẹ̀gbọ́n yín kan ló ń kọ yín já lè mọ orúkọ ẹ̀gbọ́n yín yẹn gbọ́. Ẹ ṣe olótú orúkọ ẹ̀gbọ́n mi ni Alhaji Sulaimon àtúmọ̀ Adúlá Kọ́mídà sí fún mi wọ́n á pè ní Bọ́bíjẹ́ ìyẹn náà àwọn náà wà ní fọ́kọ̀. Àwọn ni wọ́n ń kọrin tí ẹ̀yin náà ń hò kí á orin jẹ́ bíi
elegbe ri gba okay seri ke elegbe okay ta ba so nipa pe o da eyan ma nwu awukose pe o da o ah ise ti mo nse yi mo de ni enikan ti mo nwu gege bi awukose oloyin bo ma npe ni bi role model pe ah mo de fe ise yi mo nwu ipa se ni ta ni a le pe ni ta le so yi pe boya role model abi de kan o pe ah let me say no role model like owo to nlo yi o ola wa ya msa ah baba oro ni e mo ti na ti mo ipe obi oju le te diga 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 ọpọlọpọ náà náà wà ń wò pé nísìnyí ta bá ń sọ ní pé eré ìdárayá mo fẹ́ẹ̀ ni pé sàṣàlẹ̀ tó wà tí ò ní ẹgbẹ́ arọ́ọ̀lù kan àbí mi ti ń tẹ̀lé yálà ó ti ẹ̀ ń wò wọn ni àbí òwò wọn ṣùgbọ́n ó má dàbí ẹni pé òun náà ti wà lẹ́yìn pé à tíìm wo ni wọ́n ń tẹ̀lé ọkùnrin kan ọpọ igbá ọpọ àwo àwọn èèyàn fẹ́ mọ tíìm tẹ́ ń tẹ̀lé bó ti jẹ́ pé wíwò tí wọ́n ń wò yín gan kálukú ò ti mọ bó ṣe ń lọ mọ̀jẹ̀ àgbọ̀ ò sí ń bẹ́ ṣùgbọ́n tíìm wo gangan ni tíìm tẹ́ like ní foreign team tó jẹ́ foreign club to gayata to gay ah nasa yẹn ni ẹ everybody mọ tíìm mi náà ni ọpù náà ni wọn sọ fún mi ọṣà ti rí bẹẹ kan sọ fún ẹyin tèmi ẹ wọṣ ẹyin tèmi ẹ ṣáṣàn báwo tèmi bá ti ráṣọ mi wọn àti mọ ọ blue ni a má lè fún parí wọn àbúrò yẹn wọn ti máa ń dà ọpù ti máa ń dà ẹgbọ́ èyí tẹ wọ wà ní ẹgbọ́ méjì máa ń lo ọmọ ní dárúkọ wọn ti dá ọmọ ní ìbàdàn pé sẹẹsì yàn mọ óyà bó ṣe wá jẹ bẹyẹn mo wá ti fẹ gbà mí kankan wọlé apart from football lẹyìn pé ká ní bọọlù aláfẹsẹgbà sport wo lẹ tún láìpẹ sílẹ kékeré táwọn èèyàn tó mọ yín mọ gan mo láìpẹ máa gbá tẹkù tẹlẹ bí mo fẹ kẹ ti sọrọ ọgọ lẹgbẹgbẹ nìyẹn ẹ túmọ̀ owó ẹ̀fẹ́ sí wa ẹ̀. Ìbá rí pools like it. Bọ́ sí nínú mi. Màá wẹ̀ bẹ́ẹ̀. Ó pọ̀. Màá jọ. Ṣùgbọ́n tẹ́bù tẹ́nìs yẹn gangan. Tẹ́nìs yẹn gangan láyé. Oh my God. Okay. Ó dà. Tábà wá ń sọ nípa pé okay o klọ́ọ̀bù Chelsea yìí kí ni nǹkan tẹ́ ẹ rí gan tó attract yín tó wù yín lára tíìmù tẹ́ ẹ fi tẹ́lẹ̀. Nǹkan tí mo rí ni pé Chelsea ń jẹ́ klọ́ọ̀bù tí kò ní lójú tì mí mo jọ́ sí bá ti mọ̀ fún ma lips máa ti mọ̀ tó bá ti bẹ̀rẹ̀ bọ̀ máa ní àlewé mi géèmù ìní yìí ò bá mọ̀ ìní o ṣùgbọ́n chelsea jẹ́ club tí mo láì tọ́ máa ń fún mi ní wọn lójú tì mí so inú mi máa ń dùn lọ kò yẹ kí láì fún wọn gbọ́dọ̀ ti mú club yẹn láti lọ láti kékeré mi láti rí chelsea. ẹ jẹ́ ká wo nínú ọkọ̀ chelsea yẹn jẹ́ a rí agbábọ́ọ̀lù kan tẹ́ ẹ fẹ́ràn jù ú bẹ̀. Agbábọ́ọ̀lù kan ni mo fẹ́ràn. So ṣé mo ti agbábọ́ọ̀lù tí mo fẹ́ràn jùlọ ìyẹn ti kúrò. O ti rí àmì gbòòjù. Ìyẹn drọ́gbà. Dídí àdrọ́gbà. O ṣiṣẹ́ sí i gan-an. Mo dúró ti wà. Mo dábàá ti ta ni mo láìpẹ́ tó sì mà ní Lukaku. Gbogbo aná la bẹ lọ́hùn-ún ká lórí rẹ̀. Tí bá wo Lukaku tó kúrò lọ́dọ̀ wa ojú tí ló bá dé. Ló bá lọ tí wọ́n lè tún dé pẹ̀lú agbára ọlọ́run tó wá jẹ́ ká lọ pè padà ẹ̀yìn tẹ̀ ń wà ní wọ́n á pè mí sílẹ̀ wọ́n á pè mí náà sílẹ̀ àmì ẹ bá já gbé kúrò lórí club side káwo nigeria national team bóyá present squad ni o àbáwọn squad tó ti pẹ́ yẹn agbábọ́ọ̀lù wo lè fẹ́ràn jù tó jẹ́ nigerian player bóyá lára àwọn tí ò gbá bọ́ọ̀mọ̀ àbáwọn tó ń gbà lọ́wọ́ lọ́wọ́ sí láìka àwọn méjì náà ni ok àwọn méjì mo láìkì ju ẹ wọn jẹ wọn ṣiṣẹ takuntakun kọlọn kò sẹyìn wa wọn kò wà di méjì la wa. Kabongo. Kabongo àjọ wa ni ẹgbẹ dada ni ǹjẹ tó láìkì ìtú àdébọjù headmaster ìyàn dada ni wọn so wọn
she said, I to Nigeria. But I did go to more people shaking me on Baboy. One moon on the ship, I ate to the two. She wanted to for someone else to go by as she said. Good. Kakpa that's only club side you they like here in your Chelsea. Jari, I be a babble to me to what look you. They're too fair and good out. But yeah, mo kan ti e to wish lati ma wo team yi abi mo kan tun ni ife kekere bi e fun team yi team mo le tun like ju leyin chess be kan tun like kekere pe okay e se oloju mo fe ran so na do go mo fe ran go mo je apa bo ti mo like je ba lo di man lati ba ti wa ni man yi mo ti ma tun ni e mo man yi ka to koja lo nbe yen mo so ni pa club they don't like playing Chelsea. Mm, like Tottenham Hotspur. Lori oro Ronaldo te menu le yen. E mo pe ta ba so nipa Ronaldo. Ronaldo ko si ni half igba keji re na ti legbe. Lionel Messi. Laarin Lionel Messi ati Cristiano Ronaldo, ti ba ni ken yo mu kan. E de ti menu le na bo le te. Ronaldo ni mo. Mi so pe Messi. Eh, ko ri re. Sugbon eyan ma ni fe fry. No, you are not. You are on record. Mercy, coincidence. You woman, anything you like. What's your journey? I'm back on the Mercy. Today, we will do that. Woman likes Siro Nado. Siro Nado, you know. Good about. Then, the 2 months, you pay. Then, I'm going to keep Yanis, a jaddy boof, Ronaldo, and your after you come from, you pay order. Enjari e mo pe ko si bi eyin o se feran agbe agbabolu a tun ri egba o de yo pe kilo ti e ma nsa won ile gan ti egba ti won jari ti wo ni gbabo lagbaja mi o ko si match mi ni ti mo le de so pe se ko si match mi ta le wo ni ko si club ti o da Ebe wi fun question yan abi ebe wi fe club ti mo like ti ma so se ba okay se ba pe mo it a ka pop is chaka we se ki wan mi like asna so you go be level me ma do abi ki like man or master so gugu wa na a do won gbe yan to obo to so ara popun e ako se lo se o wo you see honorable omo ti wa honorable ko ta won like won like Manchester City Ti se pe won wa lati nu Barcelona be yin to ropolopo to je fans of Man City bi awon olorufe Barca tan te liga di la wa mo tun ni omo ko ninu le Saturday Real Madrid like Bẹ́yà tó rí sí àwọn ọ̀rọ̀. Nígbà tó tún kúrò ní Madrid, ó tún lọ di Fẹ́ntọ̀. Yà á yóò ti bíyàn pé sí RC ní àwọn ń tẹ̀lé káàkiri. Ó sọ pé PSG lòun sì. Èmi lọ sọ ìwé. Àrídà kò burú. Tí Chelsea tá ń wí, torí pé èèyàn kì í rìn kórí ó máa mì gbogbo ọjọ́ kan lọ́dún. Tí Chelsea bá pàdánù ìfigagbága, báwo lẹ̀ sí máa ń fi? Tí Chelsea bá pàdánù ìfigagbága. Kò ní mí ni kó ṣe gbogbo ìgbà lèèyàn èèyàn àwọn tó ń sàn kọ ni kó ṣe gbogbo ó dásí gbogbo ìjà lèèyàn máa ń jẹni àbí so ìjọ mi wa ọjà ó jẹyàn kí láburú wa kó má pọ̀ ju dáadáa wà lọ kí dáadáa pọ̀ ju láburú lọ kò sí èèyàn lè rìn láyé ṣé striker ń gbọ kó rí má mì. Kò sẹ́ni tó máa rìn torí ò ní mì. Ọ̀dà ẹ jẹ́ ń gbá bí wọlé. Sáà ti bẹ̀rẹ̀ báyìí ní season yìí tíìmù mo lẹ́rù pé yóò gba league nílẹ̀ gẹ̀ẹ́sì àkọ́kọ́ nìyẹn tíìmù mo lẹ́rù pé yóò wà ní top 4 àwọn mẹ́rin wo lẹ́mọ̀ pé wọ́n lẹ́rù pé wọ́n máa wà ní top 4 wọ́n gbà bẹ̀rẹ̀. Ṣé báwo owó tí àwọn tọ́sí náà mi ń gbé bọ̀? Ṣé pé ó dà pé wọ́n ti nà wọ́n rárá? Rárá wọ́n ti nà wọ́n. Wọ́n ti ju ti kẹ́lù. Bẹ́ẹ̀ni di àsìkò tá à ń ṣe tó ń lọ́wọ́ báyìí nílẹ̀. Àwọn náà wọ́n wìn ní àwọn. Wọ́n wìn méjì wọ́n dúró kan ní àsìkò tá à ń ṣe tó yìí lọ́wọ́ báyìí. Àsìkò tá à ń ṣe tó lọ́wọ́ yìí. Ẹ bá fojú wo owó tí àwọn Tottenham tó ń gbé wọ́n á wà ní top 4. Wọ́n ẹwu Chelsea wọn máa wọn máa pàṣọ odi méjì o possible di Chelsea gan pẹlú pé torí pé wọn jẹ club ṣé báwo pé tí wọn ti Chelsea ń gbé wọn àwọn club tán náà ó yà wọn yẹrẹ ni bẹẹni ẹwọ wọn ṣe fi arsenal
On a arrivé à 4 points. On a fait qu'il pourrait s'y. Est-ce que vous pensez pour 4 Against Liverpool. Against Liverpool, 1-1. On a dit les papes, que nous avons dit. Comment tu vas dire ça? Que nous avons dit. Nous avons dit. On dit Meji Bayen. On dit Meji n'est top 4. Et c'est pas un Woman City. Oui. Defending champion. C'est un Woman. Personnel. Chelsea. Chelsea, Man City, and Man U. Mary in Elewo, ni top 4. Because you ask that no, you ma wa okay. She have found it. Mary in Atiye, ni ke pick. Abi top 4 ni, you ma so, kosi top 5. Kosi top 5. But you mo fin da ni lojo lojo. Man U, Man City, Chelsea. Opinion ni yeah, Liverpool nbe. Liverpool. But top 4 yen, Tottenham, Chelsea, Manchester United, Manchester City. Oda. Oda be. Ta ban so. Ni mo sabe lo da ki Oda to ti pa la Man City. O Man U. Asina. O ti Ben o ti pa la. Baba won na si so ni Ben. So o ti pa la si Man U. Ben. Te ba wo performance awon Man U. Ti baba yo ba kuro, ti o ba kuro ni Man U. Baba mon fans. Okay, Luka Pogba. Pogba. Te ba wo combination won ati Bruno Fernandes laarin. O ma. Ti Ronaldo tun wa gbori wole. Iyan se pe what I feel me do, I mean, kini ni Drogba and Pogba. Ben Pogba, Mifida. Mifida, Ben. Mifida, we share ti, ni pe, suru anu, o ti ndaga. Only the end of my suffering, dada. Pogba de ni, e bushi wala re. Ben. Gege di, o si ni perform for Man U. Teba ugo ni wanti si ba, ni anu abide. Dada. So, e ni pe, o si dada. Dada. E ti ba gege bi coach, Taye Kande, currency. Olukọ ni to gaya ta bi won se nto bi won se analyze awon game yen abi coach ko ni lori fuji ma te ma pule to ri bo analysis yen be se nto te bi nwe awon to jora won o da be nja ri la e ti salaye bi pe against him pe awon omo gan kaluku mu team to wu Kalu ah you need it our part so go effort ma wa lori owo ta ba ti se to la ma do le pada yan yan bi n catch cruise na ni awa te manager lori e ma do be team wo lo n gbe ga kiri play lowo so kinu wa le dunyo olohun ni pe bi o kan ami o ko to de pa kadi eto nle yen la koko ta wa e ti imoran ti o ye ke fun awon ololufe ti fi style fun won nipa pe football won se do or die kaluku fin catch form na ni so n to di pe ababa se catch form yen olohun ni badun na wa je eleyin to tumo si pe won se nkan to ye ke yan mu ni do or die tori pe awon ti won je oyinbo ton gba gan ton ba gba ton wa ton di mara won ba yen si je ni e sugbon mo kan be ke se nkan kan awon ololufe e mo e kan fi se yen wo e kan fi salu awon omo Chelsea na awon Chelsea fan ta awon ololufe kakiri e ti yere ko yin a cappella so ya yon mo aba awon ko le kan be ni gbe gba oro bo okay a ti ko ni okay you go to Lonsie. They got for a ball. They want to come and do to come and do Saka. Do Saka for you. Come and do Shuku. Do Shuku. Come with you. Man, that is clear. So I want to go to Yoruba. You put me on the presenter to Kayata. You will be there. I don't want to be. You will be there. I can't see. I was so happy. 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 I was so happy.
awa omo western states afela wadi omo yoruba won lahun meti to tun gbe ko yato sipa o feran arawa e wa usa awusa ti nibo bi won se se na won fe ra won te ni awa arawa la se ka lo di arawa I show you no lowo germany men ni o lo tun da agege owo kan ni o le peru ko to ina se ayo igbale kan ni o le gbale ko mo toni toni awa arawa la se ta na di arawa I show you no lowo germany men ni o lo tun da e mo lo afi lo ki gbogbo e ma lo tun je agbale mo da wa tori o ru lo na ejo o ya ki ma ki o lai fun mi lowo won lo ti mo wa o e foro e damu e dwara ko ba ni ba don mu wa o e ba ti n bo e ma wu ko se ta wa le ya sa won lo garata o garata ko re si o lo mo ni ba don ko wa ti se san o ri ti gan ju se fun e ari wa da aye o si awon mo gborogo lago mo le mo abi baba bo se je le se gbo yen lenu alaji eh bo se je na le se gbo yen ta ba so nipa apesin wan baba honorable alaji taye akande adebisi taye currency won ti ja wa tan gbo yen te gbo ya ti wo baba feran ju awe bo lu baba feran ju eh ta ba so nipa team a nigerian player wo baba feran ju e ti gbo gbo e bo se nlo lapa be yen na just stop entertainment one on one with alaji taye akande adebisi currency apesin one o na le ti gbo yen olowo le amza lo ko te ni to sake ile to gallant gangan e wo e ti ri nkan kan e si ma ri film to po gan tori pe ni kan ni Niger Sportsmen both sport and entertainment a ma fun yin back to back ni o bo si ma je ni e ku kale